fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o Ṣòkòtì TV YouTube channel ẹ̀rìmọ̀ sẹ́lẹ̀kẹ̀ ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o Abdulrasaq Adéwálé Ṣòkòtì alágbẹ̀dẹ ọ̀run àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràn-ìràn láwùjọ wa gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o Ṣòkòtì TV YouTube channel ẹ máa wò ó. ètò yẹn tún lè yí o ìgbẹ́jọ́. conflict resolution. ó ń yà í lẹ́nu ẹ wò pé ibo ló ti fẹ́ wáyé ẹ wò ó pé ibo lẹ ti máa wò ó ẹyẹ méjì ò ń jàṣà Ṣòkòtì TV. ẹ pàdé wa ní Ṣòkòtì TV ìgbẹ́jọ́ ní àkọlé ohun tó ń bọ̀ lọ́nà ẹ wò ó ẹ gbádùn ẹ subscribe Ṣòkòtì TV. ẹ kú dédé àsìkò yìí o ẹ̀yin ọmọ Kootu Ojire mo tó kí wa o mo kí gbogbo yín pé ẹ kú ewu ọdún tuntun ẹ̀mí wa ó la ọdún ìjà o. àwọn Yorùbá bọ̀ wọ́n ní ọ̀rọ̀ tó bá sojú ìlú wọ́n ní kò farasin tọ́rọ̀ kan bá ti lè ṣẹ̀ lójú gbogbo ìlú kò farasin. àwọn náà wọ́n tó wá ní bí irọ́ bá ń lọ lógún ọdún ọjọ́ kan ṣoṣo báyìí lóòótọ́ máa bá kò dé sí tẹ́nì kankan lè ṣe sí yẹn. so gbogbo ẹni tó ń parọ́ yẹn wọ́n wàá di ẹni yẹ̀yẹ́ lójú àwọn tó ń parọ́ fún. Yorùbá ló sọ pé àáfàá sọ̀rọ̀ òjò kù ọlọ́lọ́run ṣẹ̀rí òun. nígbà tí èèyàn lógún tó dé tó ló ń pààyàn 8 lójú ogun tó dẹnu ọ̀nà bí tí ó ti wọlé sínú inú ilé rẹ̀ tó tẹ ọmọdé 8 pa oníṣòtójú yín ọba tó togun ṣé kò tó ti lé ni ẹ bá mi lógun ṣùgbọ́n ojú yín tó ọmọdé 8 tí mo tẹ pa ní ẹnu ọ̀nà yìí. ṣe rí gbogbo ohun tí èèyàn bá ń ṣe lónìí yóò dìtàn lọ́la ni ìtàn aburú ni ká má pa. ṣe rí ẹni tó bá fẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń pa ìtàkìtàn. ẹni tó bá fẹ́ dé adékádé yóò pìtàkìtàn. adé tí èsì tiẹ̀ tó fẹ́ dé òun láti wá ọ̀rọ̀ láti sọpọ́tì ara ẹ̀ kó lè débẹ̀. ṣé mọ̀ wípé a ti ń pariwo ti pẹ́ wípé pé Ọ̀yọ́ ò ní nǹkan kan ṣe pẹ̀lú Ìbàdàn ló ní nǹkan ṣe pẹ̀lú Ọ̀yọ́ torí nígbà tí gbogbo ogun ilẹ̀ Yorùbá dé ìgbà tí ogun Fúlàní ọba kó wọn gbogbo ìgbà tí Ọ̀yọ́ ń tú Fúlàní ló ń tú wọn náà. Fúlàní ọ̀hún wá fẹ́ dojúkọ gbogbo ilẹ̀ Yorùbá. àwọn alágbára Ìbàdàn wá dìde wọ́n wá lọ lé Fúlàní padà. bóyá lábà tí mọ̀ pé nǹkan kan wà tó ń jẹ́ Ọ̀yọ́ mọ́ bóyá lábà tí mọ̀ pé nǹkan kan wà tó ń jẹ́ Ìbàdàn gan mọ́ torí àwọn yẹn máa ń jẹ ìlú run ni wọ́n àti gbogbo èèyàn tí mẹ́mbẹ̀ wọ́n pa gbogbo ẹran tí mẹ́mbẹ̀ wọ́n pa wọ́n á ṣe àbẹ̀rẹ̀ afresh. bí ọba ń ṣe nǹkan tọ́lọ́ ń bá rí ọ jẹ́ èèyàn náà ò rí ọ. brọ́dà wa kan tí wọ́n jẹ́ Tinubu Wales
tí orúkọ wọn ń jẹ́ ẹ jẹ́ kí n gbé báyìí. Ẹ ti rí ìwé kan tó ti ń jà rìnrìn láàrin káàkiri ojú ayélujára káàkiri láti bíi 3 days. Ìwé yẹn ni mo ní kí n fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀, kí n fi ṣẹ̀rí àwọn ọ̀rọ̀ kan tí mo ti sọ sẹ́yìn. Yorùbá Ìbàdàn sọ pé ogun òkó wárí, ogun òkó wárí, ọmọ Ìbàdàn iṣẹ́ ẹrú ẹnì kọ̀ọ̀kan, ogun òkó wárí. So brother mi yẹn jẹ́ aide sí bàbá wa Tinubu. Wọ́n wá ní Tinubu aide says Oyo Empire belong to history. Àwọn nǹkan tó bá ti kọjá lọ ni wọ́n máa ń sọ bẹ́ẹ̀ yẹn fún. Oyo Empire belong to history. History ló tún gbà sẹ́n. Kì í ṣe wọn á kàn máa sọ pé nǹkan báyìí ti wáyé ńgbà báyìí rí. Amin Oyo State monarch supremacy debate urge Aláàfin to embrace modern role. Èsì bàbá wa ẹni tó jẹ́ Tinubu ni ó sọ̀rọ̀ yẹn o. Ó wá ní the chairman of the council is set to rotate the 3 leading traditional ruler in the state. Tèmítọ́pẹ́ Àjàyí, senior special assistant to President Bola Tinubu on media and publicity. Ọ̀rọ̀ tá a bá ti gbọ́ lẹ́nu akúwárápá, àárọ̀ ọ̀run ló sọ. Gbogbo tẹ́ ẹ bá ti gbọ́ lẹ́nu irú àwọn eléyìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló sọ, ẹ gbàgbé àwọn eléyìí ò ní dá nǹkan sí. So èyí á jẹ́ kẹ́ ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá á jẹ́ kí gbogbo wa mọ̀ pé Aṣíwájú èsè ẹran ìlú kan. Ọmọ Kootu Ojire l'Aṣíwájú, and he will remain so títí gbogbo ọdún tí ó lò nílé ayé. Ó máa remain ọmọ Kootu Ojire. Ìgbà tó ń ṣe gómìnà ìpínlẹ̀ Èkó gan, ọwọ́jà ìrìn rẹ̀ kò fi mọ lẹ́kọ̀ọ́, ó mú dé gbogbo ibikíbi nílẹ̀ Yorùbá. Ó mú délẹ̀ Haúsá, ó mú délẹ̀ Ìgbò. So Tèmítọ́pẹ́ Àjàyí, senior special assistant to President Bola Tinubu on media and publicity, has commented on the ongoing debate over supremacy among the 3 leading monarchs in Oyo State: the Olubadan of Ibadan, the Aláàfin of Oyo, and the son of Ogbomoso land. Àjàyí said, "We are no longer in the era of Oyo Empire. We are no longer belong to that era. Only Rome, a United Kingdom that once ruled over more than half of the world as empire, can no longer claim sovereignty over the former colony. Time have changed. We are now in a new world. Oyo Empire belongs to history, and the whole of what we now know as Yoruba land was never under the rule of Aláàfin. The society will function well if the current natural ruler in Yoruba land understand their role in modern society." Ẹ má fi omi ọbẹ̀ kó wa ní búrẹ́dì jẹ. Kálukú understand the role ẹni. Our kings will now work collaboratively to preserve peace, unity, and development in their community while preserving our cultural value, he added. The Aláàfin of Oyo, Ọba Akeem Owóadé, one of the foremost monarchs in the state,
was notably absent when Governor Seyi Makinde inaugurated a new Oyo State Council of Oba and Chiefs in Ibadan on Thursday. The chairmanship of the council is set to rotate among the three leading traditional rulers in the state. The inauguration, held at the House of Chiefs Hall, State Secretariat Ibadan, saw the Olubadan of Ibadan land, Oba Rasidi Ladoja, Harusa I, appointed as the inaugural chairman of the council for 2 years. Inaugural one bell, inaugural chairman. So Governor Makinde stated that the chairman will rotate between the Olubadan, the Alaafin Oyo, and the Ohun of Ogbomoso land, with each leader serving a 2-year term, and that the three monarchs were consulted before the inauguration. However, Alaafin of Oyo Palace denied that Oba Hakeem Owade had had any consultation with Governor Makinde or endorsed the rotational chairmanship arrangement. In a statement issued on Thursday by the Alaafin Chief Press Secretary, Mr. Bode Durojaye, the palace clarified that it had been drawn to comment attributed to the governor, suggesting that the Alaafin, the Olubadan, and the Son of Ogbomoso had been consulted prior to the inauguration. The attention of the Alaafin Palace had been drawn to a statement credited to His Excellency Mr. Seyi Makinde that he consulted with the three traditional rulers in the state and the rotational chairmanship of the State Council of Oba and Chiefs. The statement said, the palace family rejected the claim, stating that no such meeting or consultation occurred. There was no time that His Imperial Majesty, the Alaafin of Oyo, Oba Engineer Abimbola Hakeem Owade I, held any meeting with either the state governor or any of the two traditional rulers mentioned on this issue. It stated, the palace further stated that the Alaafin never expressed support for a rotational chairmanship of the council, saying the Alaafin did not tell the governor nor make any categorical statement endorsing national chairmanship among the rotational chairmanship, among the three traditional rulers in the state. The statement noted that the position of the Alaafin and the Oyo community regarding the Oyo State Council of Obas and Chiefs had already been formally communicated to the governor. Meanwhile, ahead of the inauguration, a video involving the Alaafin of Oyo, Oba Owade, and Olubadan Senator Ladoja circulated online, sparkling the new public debate. The footage recorded during the 2026 Interfaith Service at the Secretariat Grand Space behind the Oyo State House of Assembly in Ibadan show the Alaafin extending his hand in a greeting to Olubadan while seated. But Oba Ladoja appeared to snub the gesture shortly after exchanging pleasantry with the son of Ogbomoso, Oba Afolabi Gandi Oloye.
Ọláoyè sorry. So ibi tí àrídé nìyẹn ẹ̀yin yẹn mi wá sọmọ mi ni mo ń dìjà wọ́n sọmọ rẹ̀ dìjà tó bá ṣe pé àwa là ń lé Ọ̀yọ́ káàkiri sí ni pé ẹ wá máa sọ̀gá wa ẹ wá máa ṣàṣewájú sílé wa lónìí that would have been another thing but ó wà ridiculous kọ́yọ̀ sọ pé òun ló fà wá ládé torí ìgbà tí Ìbàdàn gba òde a mọ gbogbo iye àtakò tó wá láti ọwọ́ Aláàfin ìgbà yẹn gbogbo ohun tí ń ṣẹlẹ̀ gbogbo ìwà àdánìkànjẹ yìí kì í ṣe pọ́sẹ̀ ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ ó ti wá tipẹ́ ìwà akọ́jẹ́ mi nìkan ni máa gbé rí tẹ́ bá dẹ̀ rántí wàhálà náà ni bàbá wa Aláàfin Ọ̀yọ́ tán gbéṣẹ́ ń bá bàbá wa Ọ̀ọ̀ni tán gbéṣẹ́ fà títí tọ́lọ́run fi pín àbí kí ni tí ìjọba fi pín wọn sí méjì pé ká mọ̀ rí jágbà now lẹ́tà tí Ọ̀yọ́ kọ ńgbà náà lọ́hùn tí wọ́n kọ sí ilé ìjọba wípé àwọn gbọ́dọ̀ máa rotate ẹ̀ ni àwọn gbọ́dọ̀ máa rotate olórí chairman àwọn ọba nílẹ̀ Yorùbá ni tí bàbá gbogbo wa mọ̀ wípé bàbá wa Ọọ̀ni ló wà lórí ipò yẹn tí gbogbo ayé sì ń wárí fún gẹ́gẹ́ bí bàbá gbogbo wa gẹ́gẹ́ bí bàbá gbogbo wa ìmọ̀ bọ́rọ̀ yìí ṣe wá le tó báyìí ṣe rí mo dúpẹ́ gidigidi lọ́wọ́ àbúrò mi Awíkóńkó ò ní sórí burúkú o ẹni ẹlẹ́ni ò ní gbàṣe rẹ̀ ṣe ò ní kú kó tó kú àwọn tí wọ́n jí péèjì ẹ̀ ìwọ náà mọ̀ wọ́n péèjì lásán wọ́n ti jí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbé tà fún àwọn òyìnbó so eléyìí ò tó tí wọ́n ti ń ṣe sẹ́yìn bó tilẹ̀ jẹ́ pé ìbànújẹ́ tó kọjá ààlà ni pé kí wọ́n kọlù fún kí wọ́n gba péèjì èèyàn ṣùgbọ́n kò sí nǹkan tó sọ wípé wọn ò ní dá padà fún ẹ kò sí àwọn alálẹ̀ gan wà lẹ́yìn ẹ̀ débi pé ó padà gba péjì yẹn padà torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò lè yé kéèyàn tó ní iye àwọn followers tó bẹ́ẹ̀ yẹn lórí péjì yẹn wàláì ó ti dààmú ẹ mọ iye ọdún táwọn yẹn ti wà lórí íńtánẹ́ẹ̀tì bíi 13 years ago tí a máa fi wé àwa tá a bẹ̀rẹ̀ lọ́dún 3 kò jọra wọn rárá gbogbo ntẹ́ ń wá ń dáwọ́lé ara àwa yín náà nìyẹn bí àwa kọ̀ọ̀kan ṣe ń sọ̀rọ̀ tí kì í ṣe pé à ń tò sẹ́yìn ẹnì kankan mo sọ fún yín láì mọye ìgbà wípé èmi àti bàbá wa Ọọ̀ni àti ìjọ ní ọ̀rọ̀ àjọsọ rí bóyá lórí fóònù o bóyá ní ojú ayé o wọ́n fi èèyàn mi kan joyè láìpẹ́ yìí àjọ lọ síbẹ̀ gbogbo wa tá a lọ àwọn artist tá a lórúkọ tá a lọ a dẹ̀ decide pé ká lọ kí wọn wọ́n dẹ̀ kí wa dáadáa wọ́n tún ṣe wá lálejò ìgbà àkọ́kọ́ tí mo lè sọ pé mo súnmọ́ bàbá wa Ọọ̀ni nìyẹn bọ́ èrò àwọn ọ̀tá ni wípé à ń gbowó lọ́wọ́ Ọọ̀ni ká tó sọ̀rọ̀ ni òtítọ́ ọ̀rọ̀ náà lòtítọ́ ọmọ jẹ́ láéláé 100 èèyàn lè sọ tó bá jẹ́ pé gbogbo 100 èèyàn yẹn
ló sọ òtítọ́ the same thing ni wọ́n á sọ ṣé a lè rorí débẹ̀ yẹn ni tó bá jẹ́ 100 èèyàn ló sọ lórí a particular thing tí gbogbo wọn dẹ̀ ń sọ òtítọ́ tó jẹ́ pé gbogbo wọn ni wọ́n mọ ìdí òtítọ́ yẹn tá dẹ̀ ń sọ òtítọ́ yẹn wàláì the same thing ni gbogbo 100 èèyàn sọ the same thing wọ́n sọ. Now n tó fa àdúrà rẹpẹtẹ yìí ni pé èmi pẹ̀lú ẹ̀ close ẹni nìyẹn o ẹlẹ́kejì tó wá ni wípé ó bá mi ṣe ìwádìí kan tó lágbára ó jẹ́ ká ó yọ mí kúrò lóko ẹrú àwọn Ọ̀yọ́ ó bá mi wádìí ìwé kan tó jẹ́ pé gómìnà tó sọ àwa di aládé àti Ògbómọ̀ṣọ́ gómìnà yẹn gangan ló kọ ìwé náà so ẹni tó rẹ̀ pọ̀ ló fún àwọn méjèèjì ní adé kò sáàní mọ n tó ṣẹlẹ̀ tì so nínú ìwádìí tí wọ́n wá ṣe nínú ọ̀rọ̀ tí wọ́n kọ sínú ìwé yẹn gẹ́gẹ́ bí n tó pilẹ̀ adé àwa méjèèjì àti ìdààmú àti àwọn tó gbógun pé àwa méjèèjì ò ní dádé tí wọ́n wá sọ̀rọ̀ àwọn dádé tó fún aládé lẹ́nìí gbogbo ẹ̀ lẹ́ẹ̀bà wa gbọ́ màá fi ibi tí àbúrò mi ti sọ̀rọ̀ tó ti ka ìwé yẹn màá fi hàn yín mo ti tọrọ lọ́wọ́ ẹ̀ pé mo fẹ́ lò ó dẹ̀ ní kí n go ahead àbúrò mi wà ní àlùbáríkà so mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ ibi tí ìwé yẹn tó dé. òkè ẹ̀yin tèmi pátápátá mo fi àsìkò yìí sọ fún yín pé conflict resolution sẹ́mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ìgbẹ́jọ́ conflict revolution ìgbẹ́jọ́ ó wà lórí Sokoti TV ibẹ̀ lẹ ti lè rí tẹ́tí máa rí oríṣiríṣi ibẹ̀ lẹ ti máa rí gbogbo àwọn òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí wò ní gbogbo ìgbà tẹ́ ẹ bá ti fẹ́ rí wọn tẹ́ ẹ bá ti ń débẹ̀ lórí Sokoti TV ẹ máa rí àwọn oríṣiríṣi ẹ kàn lọ bá mi subscribe sórí Sokoti TV bye ẹ lè máa gbádùn gbogbo àwọn oríṣiríṣi nǹkan dáadáa tí wọ́n ti ṣe síbẹ̀. God bless you. Conflict resolution ìgbẹ́jọ́ Sokoti TV ìbẹ̀lẹ̀ tí máa rí o. ẹ dákun ẹ má bínú pé nǹkan kan súré wọlé advert ni kò dẹ̀ torí n tá à ń jẹ náà little tí tá à ń jẹ náà nìyẹn ẹ má bínú ẹ má gbọ́ lọ. olèlẹ́yìn chieftaincy mi wá nílé bẹ̀rẹ̀ láti page 131 màá bẹ̀rẹ̀ láti page 142 ní tí mo fẹ́ lò wá sí 143 ó ti tó 142 yes 142 sí 140 sí 143 tó bá wá rìn jìnnà yóò di 144 òtún bá ń lọ eléyìí comment YouTube náà sọ wọ́n ní kíni I think I can get it from British Library in London. God bless you sir ẹ try láti get ẹ kẹ wá lọ wo chieftaincy gbogbo tí mo sọ to God be the glory bàbá wa David jẹmbẹ wọ́n wà láyé ọmọ ìpínlẹ̀ Kogi ni wọ́n ní Kaba bẹ́ẹ̀ni wọ́n wà láyé àwọn ni wọ́n kọ̀wé yìí ẹni tó bá rú lójú kọ lọ bá wọn so like I said ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti page 142 àǹkí tó bẹ̀rẹ̀ ẹ jẹ́ kí n sáré sọ nǹkan kan ṣe rí Ògbómọ̀ṣọ́ àti Ìbàdàn wọ́n ti ń kùngbé adé lọ́jọ́ tó pẹ́ in fact Ògbómọ̀ṣọ́ ti dé adé tiwọn láti 1973 láì dúró de àṣẹ anybody wọ́n ti dádé wọn láti 1973 Ìbàdàn ti fẹ́ sọ dìjà kí bàbá wa jẹ́mbẹ̀ wọ́n tó dá sí do you know pé Aláàfin Ọ̀yọ́ ọgbà kí wọ́n dádé
gómìnà David Jembe wọ́n láti wá sọ́dọ̀ bàbá àwọn Ọọ̀ni tilé Ifẹ̀, His Imperial Majesty Ọba Adésọjí Adérẹ̀mí Tádéníkáwò nílé Ifẹ̀. Lóòótọ́ bàbá ti dàgbà. Bàbá advice gọ́fúnà nígbà náà. Wọ́n wá ní kí gọ́fúnà try láti dọ́dọ̀ Ọwá Òbòkun tilẹ̀ Ìjẹ̀ṣà, Ọba Rómọláràn àti Ọ̀ràngún-Òlá. So láti bẹ̀rùn ni gómìnà bàbá wa David Jembe ni wọ́n ti take step wọn. Ẹ jẹ́ mú láti bí yìí. Ok, bàbá ní oríṣiríṣi ìṣòro làwọn bá ń lẹ̀. Pàápàá jùlọ ọ̀rọ̀ àwọn ọba. Wọn ò so papọ̀, wọn ò dẹ̀ connect mọ́jọba. Torí páwọn òyìnbó tó wá, wọ́n ti destabilize many things. Àwọn wá wò pé fún ìjọba kan láti ṣàṣeyọrí, ó nílò àjọṣepọ̀ pẹ̀lú àwọn ọba. Àwọn ọba dẹ̀ nínú òkúnú. Later, báláàfin bá ti ẹ̀gbà kó Olúbàdàn dádé, ọba kí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ dádé, wàhálà yẹn pọ̀ láàrin wọn. Now, ẹ jẹ́ á tètè ṣe nǹkan tá a fẹ́ ṣe, ká lè tè kúrò ńbẹ̀. So bàbá ní anyone at the head of a government will constantly find that every major issue affecting the community carries with its considerable political pressure. This is one ingredient of public administration for the ruler and the governed to get on smoothly. In any political framework, there must be mutual confidence, and the ruler in particular must enjoy the respect and confidence of the governed. This is another ingredient of public administration. Then, the ruler must constantly be a jump ahead in taking the initiative of ascertaining what is good for the people and sparing no effort to satisfy them. This is yet another ingredient of good administration. In the quest by the people of Ibadan, káwọn ọmọ Ìbàdàn tètè súnmọ́ bí o, ẹ bá ń ṣíà program yìí torí Ọlọ́run, mo bẹ̀ ní o. A ti wà ń bí mọ́ wọ́rì. Mo bá ẹ bá ń ṣíà ẹ̀. A ṣíà rẹ̀. Káwọn ọmọ Ìbàdàn wá gbọ́ kí wọ́n lè tètè máa dáwọn Ọ̀yọ́ lò ìgbàkígbà tó máa sọ báwọn làwọn dé Olúbàdàn ládé. Ojú òní tiẹ̀. Kí wọ́n lè tètè panu wọn mọ́ pé kán sọ pé kán sọ̀tọ̀. Ẹ má bínú. In the quest by the people of Ibadan and the people of Ogbomoso to fulfill their desire for their respective obas to wear beaded crowns. In the quest, wọ́n wà yígà, Ọ̀yọ́ ti wà yígà, Ìbàdàn ti wà yígà, Ògbómọ̀ṣọ́ ti wà yígà. Wọn ò kì í ṣe pé wọ́n ń dóde nìkan láti bá wọn recommend. Wọ́n ti fẹ́ dádé, wọ́n ti wò bá wọn tó dádé. All the three ingredients of public administration, which I have just enumerated, were present. There was political pressure to have the Olubadan wear a beaded crown, and the leaders of the Ibadan people were prepared, if necessary, to participate in crisis to achieve that end. Ibadan kò láti sọ́dọ̀gún. Bẹ́ẹ̀ni. Káwọn olè dádé pé adé táwọn wò yìí o, gbígbé pagímọ́gí àwọn òde dandan. Bí èèyàn dá wọn dúró àti gbó àtòkè, ìtọ́ bá fẹ́ dèrè dúró, òun àti ní ọ̀yàjọ́ lọ. Wọ́n jọ wọgbó ni. So, to achieve this end, even before the government accepted whether or not the Olubadan was entitled to wear a beaded crown. Ẹ ti rí, ó tẹ́ gómìnà lọ́rùn o, kò tẹ́ lọ́rùn o, ó tẹ́ jọba lọ́rùn o, kò tẹ́ jọba lọ́rùn o, Ìbàdàn fẹ́ dádé, wọn ò dẹ̀ kọ́ tó máa dà. Whether or not the Olubadan was entitled to wear a beaded crown, the people had printed programs for the ceremony. Wọ́n ti tẹ̀wé ayẹyẹ báwọn ṣe wúyè, wọ́n ti lẹ́nu tó fẹ́ fi joyè, wọ́n ti píìkì ọba wọn. Ṣé recommendation Aláàfin wá nìyẹn? Ó yà mí lẹ́nu. Okay? They had printed programs for the ceremony and had commenced to make elaborate preparations for the celebrations. A tentative date had even been agreed for the ceremony. Wọ́n ti mọ́jọ́ òwúyè already. It was at this stage that I got wind of these developments. I could see clearly
the strategy of those behind the bearded crowns issue. I therefore summoned the leaders and had a heart-to-heart discussion with them. I reasoned with them on the folly of precipitating a crisis by taking unilateral action to crown the Olubadan as they were proposing to do. I made them see the folly of seeking an unnecessary confrontation with the government. Ẹ wo, ẹ ní láti kọjú ìjà síjọba, ẹ ní láti bá ìjọba jà torí pé ẹ fẹ́ dádé. Ìjà yanjú ẹ̀ tó bí nù bí. I promised them that I would look into the matter with all the urgency and importance which it deserved. For their part, the leaders demonstrated a remarkable sense of maturity and responsibility. They assured me of the respect which they had for me and the confidence which they had in my administration. And for that reason, they were not only willing to suspend further action, they were prepared to leave everything in my hands. The next step I took was to satisfy myself that the demand for the wearing of a bearded crown by the Olubadan of Ibadan had the support of the generality of the people of Ibadan. Gbogbo ọmọ Ìbàdàn ni wọ́n support ọba wọn, ni wọ́n ní interest nínú ọba wọn, ni wọ́n fẹ́ràn ọba wọn lásìkò ìgbà náà. Within a few days, I was able to satisfy myself completely that there was no doubt about this. But while I was busy making my own inquiries and investigations, I was perpetually besieged, both by day and night, by eminent leaders in Ibadan, who pile up pressures to see the Olubadan wear a bearded crown without delay. In fact, they informed me of the rumors they had that I was preparing an edict to make it impossible for the Olubadan and the people of Ibadan to have their aspiration fulfilled. I promptly informed them that there was no truth whatsoever in the rumor. I proceeded with my inquiries and investigation by traveling to Oyo and Ile-Ife to seek the advice of the Alaafin of Oyo and the Ohun of Ife on this burning issue of traditional importance. The retrospect, I cannot remember the frequency with which I shuttled between Oyo and Ile-Ife. Kí ló dé tí wọ́n fi ń shuttle between Oyo and Ile-Ife? Tó náà ni pé Aláàfin ò fẹ́ gbà. Ó warrant a lot of persuasion. Ìlọ́jẹ́ kan máa pò yí Ọ̀yọ́, kan máa pò yí Ifẹ̀. Ìtàn bá gbọ́ ẹnu Aláàfin, wọ́n padà lọ sọ́dọ̀ ní bàbá ní Aláàfin mọ̀ tó sọ léléyìí. Báyìí Aláàfin mọ̀ tó ti gbé gbà, ní Aláàfin mọ̀ tó ní àṣemọ̀ léléyìí, Aláàfin ò mọ̀ gba ilé yìí. Láti wá gbàmọ̀nà lọ́wọ́ Ọọ̀ni nígbà náà. But it must have been quite considerable to ensure that I left no stone unturned in my anxiety to preserve the custom and tradition of Yoruba people, while at the same time fulfilling the aspiration of the Ibadan people. Another step I took was to place the issue between the Council of Obas and Chiefs, to place the issue before the Council of Obas and Chiefs. Àwọn ni wọ́n jíròrò lé lórí. Kì í ṣe Aláàfin bí wọ́n ṣe portray. Kì í ṣe Aláàfin bí wọ́n ṣe ń rù káàkiri. Kì í ṣe Aláàfin bí wọ́n ṣe ń fún ní gbogbo eulogy, gbogbo àpọ́nlé, gbogbo nǹkan tí ò tọ́ sí wọn. Gbogbo rank. Tí wọ́n fi ń bú Ìbàdàn lónìí fi gbogbo wọn sọ lónìí. Bí àwọn gbẹ́ wọn léyìn tí wọ́n fi yàn gé àwọn jẹ. Ìwé yìí, ìṣègbè majority ò rírí. Ọ̀pọ̀ náà àwọn tó rà ń gbà náà, wọ́n lè mọ́ ká débi tí mo kàdé tí mo ti bẹ̀rẹ̀ sí ká yìí. Ẹlòmíì kan lè ra kó dùn ún lé. Bẹ́ẹ̀ni. Because òye yé mi. Pé ká ní Ìbàdàn ti ríwé yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti dìbọ́ǹkì gbogbo nǹkan tó yọ ń sọ. Ká lọ́wọ́ Ògbómọ̀ṣọ́ ti bà á, wọ́n ti dìbọ́ǹkì gbogbo nǹkan tó yọ ń sọ. Torí ẹ tó gbé adé lé wọn lórí, ẹ tó dé adé fún ẹ tó fún ọlọ́pàá àṣẹ ló sọ̀rọ̀ yìí. So, okay. I cannot remember the frequency with which I shuttled between Oyo and Ife, but it must have been quite considerable to ensure that I left no stone unturned in my anxiety to preserve the custom
and tradition of the Yoruba people, while at the same time fulfilling the aspiration of the Ibadan people. Another step I took was to place the issue before the Council of Obas and Chiefs and to ask for their advice and recommendations. Having received the blessing of this august body, not an individual, I proceeded to table the matter before my executive council. On approval being obtained, I have no further hesitation to convey to the Olubadan permission to proceed with the ceremony and celebration of wearing the beaded crown. The case of the son of Ogbomoso was almost identical with that of Olubadan of Ibadan. The significant difference was that the agitation for the wearing of a beaded crown by the son of Ogbomoso had started long before I assumed office in the then Western States. That was 1973. It was an issue that had been discussed times without numbers, but with little outcome by the Council of Obas and Chiefs. In the end, it degenerated into a bitter domestic controversy between the Alaafin of Oyo and the son of Ogbomoso. Wọ́n fà wọ́n drag wọ́n jáde lórí lọ́pọ̀lọpọ̀ ọgbà. Anytime táwọn Council of Obas and Chiefs bá ti ṣe ìgbà Aláàfin máa sọ pé kí wọ́n gbé kúrò lórí tábìlì. Kò sọ̀rọ̀ ńbẹ̀. Sọ́hùn ní dáadé níṣẹ́. Matters were at this stage. When I came to the West, I lost no time in initiating moves to settle the rift between the Alaafin of Oyo and the son of Ogbomoso. In this endeavor, I saw the support and the advice of leading Obas in the state like the Ohun of Ife, the Owa Oboku of Ijeshaland, and the Onagun of Ila. They were all happy about my intention to see the end of the controversy between the Alaafin of Oyo and son of Ogbomoso. Then matters took an unexpected turn. I want my conciliatory move between the two Obas. The politician went to both Obas seeking to persuade them not to listen to me. His argument was that the issue in question was a political one and that only politicians should wade into such a matter and effect a settlement. He probably thought that were I to succeed in a matter of this nature, my popularity would be enhanced, which would leave pretty little for the politicians in the area on which to build their own future popularity. Okay, most of the leading Obas got to know about the activities of these politicians and they sent word to reassure me not to relent in my effort to bring the two Obas together. I am happy that my efforts in this direction were not in vain. Fortunately, since the matter of the wearing of a beaded crown by the Olubadan of Ibadan was reaching a climax about the same time as I was handling the son of Ogbomoso matter, I seized the opportunity to place before the Council of Obas and Chiefs the issue of the son of Ogbomoso wearing a beaded crown. At the same time, the council was deliberating on the Olubadan issue. In the end, support was given to both cases by all concerned, and my government gave the stamp of approval. Mi rò pé mo ní nǹkan mìíràn láti tó proof. Àbúrò, o ní nǹkan mìíràn mà ó ṣe ojú òní tiẹ̀. Wípé o tún ní nǹkan kan sọ. In concluding this chapter, I would like to end on the note with which I began. Ẹ jẹ́ pé ẹ wò a ti gbọ́ délẹ̀ n tá a fẹ́ gbọ́ àti gbọ́ ẹ má jẹ́ àtàrà wa jẹ mọ́. Àwọn hard tó wà lórí kíní tí mo ti ń play ló ń disturb yẹn. N tá a fẹ́ gbọ́ àti gbọ́. N tá a fẹ́ gbọ́ àti gbọ́. So ìwọ tí ọba wa jẹ́ pé ìwọ ló kọ́kọ́ ṣèjọba kí bàbá wa jẹ́ ńbẹ̀ wọ́n tó ṣèjọba tó gbé adé fún Ìbàdàn tó gbé fún Ògbómọ̀ṣọ́ ó lè jáde báyìí sí bàbá tó gbé adé fún àwọn méjèèjì ló wà níbí ẹ wo struggle wọn
ẹ wo struggle wọn lórí pé àwọn méjèèjì fẹ́ dádé. Ẹ dákun, kí ló máa ń ní àwọn ará Ọ̀yọ́ lára tó báyìí? Kí ló máa ń ní wọn lára tó báyìí? Now ẹ fẹ́ gbé gbogbo nǹkan lé ọ̀rọ̀ àwọn èèyàn tẹ́ ń kó fẹ́rú, tẹ́ ń tà fún ẹrú ńlẹ̀ kì í fẹ́ sọ mọ́ra yín mọ́. Gbogbo nǹkan yòókù ẹ̀yin lẹ fẹ́ claim ownership of it. Why? Àwítàwí àwọn èèyàn ọdún mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń advice mi pé kí n má lọ Ọ̀yọ́, torí ẹ̀yin náà rò ó ni pé ẹ ti mọ nǹkan ti ṣe sẹ́yìn, ẹ dẹ̀ tún mọ nǹkan lè ṣe tí bàbá aróńfàlè ni ò tí ì kó ńlẹ̀ yìí, ò ní èkó ńlẹ̀ yìí, ẹ dẹ̀ mọ nǹkan lè ṣe. Ọlọ́run kó yọ àbúrò mi náà ní ọ̀dọ̀ bàbá mi kan níbi tó òun jẹ́ ọ̀rẹ́ bàbá mi kábíyèsí, ó jẹ́ ọmọ bàbá mi kábíyèsí yẹn. Bàbá mi kábíyèsí yẹn ò lè ṣe nǹkan, wọ́n mọ̀ pé bọ́n ṣe máa ń pè mí náà. So tí ó bá jẹ́ pé ọlá Ọlọ́run, kí lè rò pé ó bá ṣẹlẹ̀ sí Awíkókó ńjọ́ yẹn? Ní àmọ́ lọ́yọ̀, ẹ dákun, kí ni mò ń wá lọ́yọ̀? Kí ni ń bẹ lọ́yọ̀ tí ò sí ń bàdàn? Gbogbo báńkì tí ń bẹ lọ́yọ̀ mélòó ni? Síríìtì ẹyọ kan ní Ìwó Road yẹn lásán, báńkì tí ń bẹ ń bẹ ó ta street báńkì tó ń bẹ gbogbo Ọ̀yọ́. Báńkì tó ń bẹ ní Ìwó Road lásán tó ń tẹ̀lé wọn ó kọjá gbogbo báńkì tó wà ní ní Ọ̀yọ́ as a whole, ká tó wá sọ àwọn tó wà ní àwọn ibòmíì káàkiri ká tó lọ sí challenge, ká tó tọ gbogbo àwọn báńkì tó lọ rẹpẹtẹ àti àwọn every other places. So ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kí a dóònà pinnu, ẹ má jẹ́ ká dóònà pinnu. Ṣe rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó nígbà o. Ṣe wá rí èmi bí mo ṣe wà yìí, mo mọ̀ pé ọṣẹ tí yimiyimi máa ń yí yẹn kò sẹ́ni tí fi fọṣọ. Epo tí alákàn bá ṣe, ta ló lè fi ṣe bẹ̀? Ìlẹ̀kẹ̀ ọ̀pọ̀lọ́ sì rèé, ṣé ta ló fẹ́ fi kọ́mọ tiẹ̀ lọ́rùn? Odó tí àkókò bá wá tó bá gbé lára igi, bàbá àtà ni ó fi gúnyán. Lórí ọ̀rọ̀ tèmi, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ wọ́n máa gbìyànjú, ẹ máa gbìyànjú. Ní ọjọ́ ẹ bá kàn èyí tó jẹ́ bẹ́ẹ̀ náà ni yóò pín sí. Ọmọdé ò kì í mọná dákítẹ́gbẹ́ ẹ̀ mọ́ jù, àfi tó bá jẹ́ pé mò ń pèrè yín láburú, ní ẹnikẹ́ni tó bá pèrè mi láburú òfin ní bá tọmọtọmọ. Wàláì, àfi tó bá jẹ́ pé mo pèrè ẹnìkan láburú, àfi tó bá jẹ́ wípé ọ̀rọ̀ tí mò ń sọ yẹn tó bá jẹ́ pé lọ́kàn mi mò ń fẹ́ fọ ẹnìkan, lọ́rọ̀ tí mò ń sọ lórí ti ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ àwọn Ọ̀yọ́ pẹ̀lú àwọn ọba yòókù, torí ó ti di Ọ̀yọ́ àtọba yòókù sí, kò sí ìlú kankan tó jọ Ọ̀yọ́ lójú, kò sọ́ba kankan tó jọ wọ́n lójú. Ẹ máa claim ownership of Yorùbá. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yóò ní jù báyìí lọ. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹ̀mí tí èèyàn bá fún ni èèyàn ò lè gbà o. Ẹ̀mí tí èèyàn bá fún ni èèyàn ò lè gbà o. Ojú mi ni ẹ̀rùn ìsín ló ṣe mú. Ẹ̀rùn máa ń mú jura wọn lọ o. Ẹ̀rùn máa ń mú jura wọn lọ o. Má try mi o. Má try mi. Tó o bá fẹ́ máa fọwọ́ gbọ́ ọmọ sí níjojúmọ́, má try mi. Má try mi. Ẹ̀yin audience mi, tàbí kí n sọ pé ẹ̀yin audience wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Inú mi dùn pé gbogbo yín náà ti gbọ́rọ̀ yìí. A ní nǹkan kan ṣe pẹ̀lú Ọ̀yọ́ o. Torí gbogbo ń tẹ́ ẹ gbọ́ yìí fi hàn pé
tí kò bá sí wípé bàbá wa Jẹ́ǹbẹ̀ wọ́n insist. Aláàfin ò fẹ́ kí Ìbàdàn dádé, kò fẹ́ kó Ògbómọ̀ṣọ́ dádé. Adé ọ̀hún wa ni ń pariwo pé àwọn làwọn dé wa ládé yẹn. Irọ́ yìí lọ lógún ọdún, bí irọ́ bá lọ lógún ọdún ọjọ́ kan ṣoṣo lóòótọ́ ọba. Ṣé mọ̀ pé kò síbi kankan tẹ́ ẹ lè wádìí ọ̀rọ̀ yìí lọ mọ́. Ẹni tó fún wa ládé, tó fún wa méjìjì ládé ló sọ̀rọ̀ tán, ìwé rẹ̀ tó kọ ńlẹ̀ gbọ́ yẹn, iná ka ibi tó ti sọ̀rọ̀ ń pa wa yẹn. So ẹ tó ń wá ẹlòmíì parọ́ mọ́ o, àwọn ẹlòmíì tẹ fún ládé ẹ wá wọn parọ́ mọ́ o, àwa ò sínú àjàgà yín yẹn o, àwa ò sínú àjàgà yín yẹn o. Bàbá làwa jẹ lọ́jọ́kọ́jọ́, ẹ̀yin yẹn mi ò wá búyàn. A mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀ bọ́rọ̀ ṣe jẹ́. A mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀ bọ́rọ̀ ṣe jẹ́. So èmi ò dẹ̀ ní jáwọ́ lórí yẹn. Gbogbo ìgbà tí n bá ti rí pé ọ̀rọ̀ kan kọjú sí ẹnìkan, ó kọ̀yìn sí àwọn kan, tó bá kọ sí mi, èmi náà sọ. So àwọn ọlọ́gbọ́n wà á gbé wò, wọ́n wà pé àìwo ló jọra wọn. Ẹ pé mo ti ń pariwo ti pẹ́ pé àwọn òfìgbà kankan Ìbàdàn ò sì gbà kankan sí lábẹ́ Ọ̀yọ́. Ṣùgbọ́n ìrí ẹ̀rí fi múlẹ̀. Ẹ̀rí ọ̀hún ni brọ́dà mi alálùbáríkà bá mi fi lélẹ̀ yìí. Ẹ̀rí yẹn nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló ti pè mí sìn pé àwọn fẹ́ sọ̀rọ̀ lórí Ọ̀yọ́. Mo fi Ọlọ́run Elédùmarè búra, mo fi iṣẹ́ ìtàgé tí mò ń ṣe mo fi búra, mo fi àwọn alárẹ̀ búra. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n pè mí sìn tán fẹ́ kí wọ́n á interview àwọn lórí ọ̀rọ̀ àwọn Ọ̀yọ́. Àwọn ọ̀pọ̀lọpọ̀ sọ fún mi pé àwọn kankan ti wà nílẹ̀ tí mi ò fẹ́ gbé jáde torí mi ò fẹ́ kí ilẹ̀ Yorùbá ó tú. Mi ò fẹ́ ẹni tó bá gbọ́ pé ẹnìkan ló gbẹ̀mí ọmọ òun tàbí ló gbẹ̀mí bàbá òun, ṣé òun náà wà fojú wo mọ̀lẹ́bí àwọn yẹn bí ó dẹ̀ ṣe máa ràn lọ nìyẹn. Èmi ìdẹ́ sọmọdé mọ́. So mo mọ ohun tó tọ́. Ìdí nìyẹn tí mo fura wò pé let bygone be bygone. Ẹ jẹ́ àgbà pé yẹn ti lọ. So ẹ̀yin tẹ́ ń lífù lórí ògo àná, problem yìí nìyẹn o. Ní orí football tí àwọn èèyàn bá máa sọ̀rọ̀, àwọn kan bá bú wa, wọ́n ní àgbáfé àṣegẹ́mìlá àgbáfé. Kò sí ife kankan tó kù. Chelsea ni mí o, unrepentant one. Kò sí ife kankan tó kù ní gbogbo orígun mẹ́rin àgbáyé tí Chelsea ti gbà. Àbá Arsenal láyé ni náà. Àfi tí wọ́n bá máa sọ̀rọ̀ ìjọ àtijọ́ ìgbà táwọn náà ń gbà tí líìgì ò tí ì mọ jẹ́ líìgì báyìí. Ẹ wòye líìgì tèmi ti gbà, ẹ wòye community shield tí mo ti gbà, ẹ wòye FA tí mo ti gbà, ẹ wo gbogbo àwọn other confederation cup nǹkankan tí mo ti gbà, ẹ wo champion cup, ẹ wo kí ni ń polúkọ ẹ, gbogbo cup pátápátá kò sí kankan ẹ̀rọ pé Chelsea ti gbà. Ìbò ní pín iṣẹ́, Ọlọ́run ní máa pín àlùbáríkà. Ọlọ́run ní máa pín àlùbáríkà. Ẹ̀yin tẹ́ ń tako àwọn ò gbọdọ̀ dé adé ńgbà yẹn. Ẹ kí wọ́n gbé wa sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Gbogbo ìfẹ́ tẹ́ ẹ tako ńjọ́ kìíní àná náà pé wọn ò ní débi kankan. Ẹ gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ẹ wo palace méjèèjì síra wọn. Nínú ọ̀kan, ayọ̀ times 25 owó tí wọ́n fi kọ́ ìkejì lórí ọ̀kan. So ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ká fàájú báyìí lọ. Mo kí gbogbo wa wípé ojú ọ̀fẹ́ la kù.